ẹ wo bí Laide Bakare ṣe faraya rẹ́kẹrẹ́kẹ́ nítorí owó epo. ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé ọmọ àlè ní rínú tí kò ní bí ọ̀rọ̀ náà ti ṣẹ mọ́ Laide Bakare gbajúmọ̀ òṣèré tíátà tó rẹwà dáadáa yìí lára pẹ̀lú bí ìbínú ṣe rúgbò lójú láìpẹ́ yìí ó yarí pátápátá fáwọn ọmọọṣẹ́ rẹ̀ ni bó ṣe ń sọ̀rọ̀ fatafata bẹ́ẹ̀ ló ń jupájusẹ̀ tó ń para gidi gẹ́gẹ́ bí àṣà táwọn ọ̀dọ́ ìwòyí ń dá ó ní òun kò lè gbà láyé kí wọ́n fọ̀bọ lọ òun kò lè jẹ́ kẹ́nikẹ́ni gbé òun ní múgùn kò tiẹ̀ wo ti pé wọ́n ń ká fídíò ìṣẹ̀lẹ̀ náà sílẹ̀. ọ̀rọ̀ fún mi lẹ́jọ́. báwo bá lè má fi ẹbẹ̀ rẹ ṣe ṣé ọmọ kan tí bàbá ṣe fún mi. ẹni ṣé ọmọ kan tí bàbá ìṣe fún mi bàbá tẹ̀ pé ṣé ọmọ kan tó ṣe fún mi. kí ló ṣe fún farabalẹ̀. mi farabalẹ̀. farabalẹ̀ má ìgbà fún ẹbẹ̀ rẹ ṣe láìpẹ́ farabalẹ̀ má ìgbà fún ẹbẹ̀ rẹ ṣe à nǹkan tó yàn gbé dání ṣé kò bá ṣe la máa ṣe káàmù ẹ̀ ní à. Laide Bakare tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ètò àríyá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ́ Adémọ́lá Adélékè ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tóun ya fíìmù òun lọ́wọ́ èyí tó pe àkọlé rẹ̀ ní owó epo ó láwọn bọ́ìsì kan ni wọ́n fẹ́ fi ìlọ́kulọ̀ lọ òun bẹ́ẹ̀ òun kì í gbàgbàkúgbà ní tòun nínú fọ́nrán fídíò sùrùtù ọ̀hún èyí tó gbé sójú òpó ayélujára rẹ̀ Laide Bakare ń fìbínú sọ̀rọ̀ fatafata ni báwọn kan ṣe ń bẹ̀ pé kó mú sùúrù kó farabalẹ̀ bẹ́ẹ̀ ló ń fèsì pé mi ò lè farabalẹ̀ má bẹ̀ mí kí n farabalẹ̀ rárá ṣé o mọ nǹkan tí bọ̀bọ́ yìí ti ṣe fún mi ṣé o mọ nǹkan tí bọ̀bọ́ yìí ti ṣe fún mi ṣá mi ò gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́yìn tí ojú rẹ̀ wálẹ̀ díẹ̀ tó sì ti pààrọ̀ aṣọ láti lọ bẹ̀rẹ̀ fíìmù tó ń yà Laide ń rẹ́rìn-ín ó sì sọ fún obìnrin ẹlẹgbẹ́ rẹ̀ kan nípa ìṣẹ̀lẹ̀ náà ó ní àwọn bọ̀bọ́ yẹn á máa wò pé obìnrin táwọn ń fojú èèyàn jẹ́jẹ́ wò àṣé baba ńlá táòtù ni mí tout ní èdè òyìnbó fún ọmọ ọ̀tá tàbí jàǹdùkú lábẹ́ fídíò náà Laide Bakare kọ ọ̀rọ̀ díẹ̀ síbẹ̀ èdè àdàmọ̀dì gẹ̀ẹ́sì èyí tí wọ́n ń pè ní pidgin ló fi kọ ó ní orí gbogbo èèyàn ló ń gbóná ní Nàìjà lásìkò yìí o àbẹ́ẹ̀rí báwọn kan ṣe fẹ́ fọ̀bọlọ̀ mí lásìkò tí mò ń ya fíìmù mi owó epo lọ́wọ́ ó máa jáde láìpẹ́ yìí ó yá ẹ jẹ́ ká lọ níṣe lọ̀pọ̀ àwọn olólùfẹ́ Laide Bakare ń bú sẹ́rìn lórí bó ṣe hùwà náà àwọn kan ní níṣe ló ṣe bí ìyàwó sọ́jà nígbà táwọn míì pàtẹ́wọ́ fún wọn láwọn nífẹ̀ẹ́ sí bí kò ṣe gba gbẹ̀rẹ́ yẹn èdè òyìnbó mọ́ Yorùbá lẹ́nìkan fi kọ tiẹ̀ ní ṣókí ó ní aṣọ pọ̀ Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.